ó yá ẹ jẹ́ ká lọ o sí Ẹ̀pẹ́ Alárọ̀ o nílé Olúwafẹ́mi ọmọ Adérẹ̀mí o ẹ jẹ́ ká lọ o sí Ẹ̀pẹ́ Alárọ̀ o nílé Olúwafẹ́mi ọmọ Adérẹ̀mí o Olúwafẹ́mi Emmanuel rẹ o ọmọ Adérẹ̀mí Adésàdà mo kí ọpẹ́ tẹ́ńbẹ́hùn káre Olúwafẹ́mi Emmanuel ọmọ Adérẹ̀mí o òní lọ́jọ́ bí ọjọ́ rẹ̀ ọjọ́ ayọ̀ náà ní gbogbo ẹni tó bẹ gbèsè òkú gbogbo èèyàn tó bẹ ní gbèsè ọ̀sà mo ní gbogbo ẹni tó bẹ ní wọ̀nràn ló tún bẹ níbi ojúmọ́ ti mọ́ wáyé ẹ̀wọ̀ tí Ẹ̀pẹ́ Alárọ̀ ọmọ ògún mọ́dẹ̀dẹ̀ o ọmọ kúkú lọ́sàn ni wọ́n ọmọ gígùn lóru àwọn ọlọ́mọ máa jẹ́ jí máa gbé Ẹ̀pẹ́ Alárọ̀ o mo lẹ́pẹ́ Alárọ̀ ni mo sì mọ kí ilé kò sọ́kọ́ nílé Sàrùmí àfíjù Ìjẹ̀bú ni wọ́n ti fọkọ rẹ̀ já pé nà ẹ̀jẹ̀ rẹ̀ pẹ́ o lẹ́pẹ́ Alárọ̀ mo ògún mọ́dẹ̀dẹ̀ o ọmọ kúkú lọ́sàn ọmọ gígùn lóru àwọn ọlọ́mọ àtàǹkárá gbòdìdì ènìyàn ọmọ kò sọ́kọ́ o ọmọ pamúpamù ọmọ jìgìjìgì ni wọ́n lé bàbá tó ní wọn lọ́mọ àwọn ọlọ́mọ ògbórí olórí kalẹ̀ lọ́sàn gangan lẹ́pẹ́ Alárọ̀ ọmọ ògún mọ́dẹ̀dẹ̀ nílé Sàrùmí ọ̀gá ogun nílé Sàrùmí ọ̀gá ògo owó àtẹ̀kù yẹ̀kẹ̀rẹ̀ ìrèmọ̀gún ni wọ́n ará alágbẹ̀dẹ ọmọ awúkọ́gbìnrin bíi èrí fọkìnì lọ́nà tìrètì Olúwafẹ́mi o ọmọ Ẹ̀pẹ́ Alárọ̀ ìrèmọ̀gún o ará alágbẹ̀dẹ ọmọ awúkọ́gbìnrin bíi èrí fọn tìmù lọ́nà tìrè méje nìrè méje nìmọ̀gún ògún alára ní jájá ògún ajẹ́rò òun àjàgbò ògún mọ́làmọ́lẹ̀kú ni wọ́n ń jẹ ògún gbẹ́dọ̀gbẹ́dọ̀ níjó jẹjá ògún ìlàpọ̀ wọn àjẹ̀gún ojúmọ́ ni mo kọ́ ọmọ alápàtà mọ́ mo jẹran ògún ọmọ alápàtà ni mo jẹran ògún ìlàpọ̀ wọn àjẹ̀gún ògún onígbàjámọ́ ní jẹran orí o Olúwafẹ́mi o Emmanuel ògún onífẹ̀jẹ̀ rẹwẹ̀ lórúkọ Jésù Kristi ọba Tèmítọ́pẹ́ o Tèmítọ́pẹ́ ògo Jésù náà ló rán mi mo ní Tèmítọ́pẹ́ ògo Jésù ló ní kémi Ọláwálé Ọláolúwa ajípolówó Jésù tẹ̀tẹ̀tẹ̀ ló ní mọ́ọ̀kì ọdún mẹ́sàn-án mẹ́wàá ó lẹ́ni rere ni ọ́ o èèyàn ní mú ní mọ̀nìyàn ó lóun móhùn àwọn olórí rẹ̀ àwọn èèyàn jàkànjàkàn ó nípa tó kọ́ ní ìwé tí ayé ìwòhùn ṣe kété mi bẹ́ẹ̀ lòun ó ṣe mọ́ọ̀kì ọ́ dáadáa ni ẹni Olódùmarè tó rán sóhun fún sáà yìí láti òun lọ́wọ́ ẹni tó so ní dúró ni Olúwafẹ́mi Emmanuel o ọmọ olóríire náà dé o ikú nípa ọ̀rẹ́ pèrèwé àrùn oníṣẹ́ ọ̀rẹ́ pèrèwé mo ní pé gbogbo tó o bá ti dáwọ́lé ní òsì mọ́ yọ̀dí sí rere ìràwé kì í dájọ́ ọ̀lẹ̀ kó sùn ayé ò ní rídìí ọ̀rọ̀ rẹ ipá ọmọdé kì í kájú oko yá ipá àwọn àgbàlagbà kì í tọ́gbà ojú ọ̀nà ipá àwọn níwọ̀n kan ìkájú oko ipá yóò ní ká ọ̀tẹ̀ bí tara tọmọtọmọ nílé lóko lọ́nà lòdò ó wá ní sórí burúkú o ní ìtìyànlé ayé rẹ gbogbo tó o bá ti dáwọ́lé ní òsì mọ́ yọrí sí rere torí gbogbo gítélégèdè bá ti dáwọ́lé gbogbo ẹ̀ ní yọrí sí rere àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́rò wọn ti mọ sáwọ́ àsọ̀rọ̀mọ́rò àti gbàgbégbà wọ́n ti mọ sáwọ́ àti gbàgbégbà díẹ̀ fámọ́dún èyí tó sọmọ náà àgbọ̀mìrègún sọdún lọ́dún oṣooṣù lóṣù ó máa sọdún lọ́dún ó máa sọṣù lóṣù bí tó bá mọ tiẹ̀ tó mọlé tó jò lámọ tiẹ̀ lárèrè tó yẹ mọ tiẹ̀ láàjì lọ́tún nìwó fi pọ́n yọ ọmọ ará yóò ní bínú ẹ ipá yóò ní ká ọ ó kú oríire òjò Tèmítọ́pẹ́ ògo Jésù ní wípé happy birthday.